Please, if this is your first time of stopping by, do subscribe to our YouTube channel, Area TV. Follow us on our Facebook, Area Television, on our Instagram, Area Television. And we say thank you to our old subscribers. New subscribers, you are all welcome. Our federal government, what is she said, much a what do you have, so we pay federal government. Wọn ṣe tara ìlú ṣẹ́rí ẹ̀jẹ̀ ni o ẹ̀jẹ̀ lẹ̀ ń wò nílẹ̀ yìí o wọ́n pa àwọn èèyàn wọ́n sì wọ́n wọn lọ ṣẹ́rí iṣẹ́ wọn wọn ni wọ́n ti wá pè fógun báyìí o torí gbogbo èèyàn náà ló ti kò sí tí Ìgbòho ṣe fún wọn ẹ wò báyìí pa èèyàn ẹ wò báyìí pa àwọn èèyàn ẹ wò wọ́n wá wọ́ ẹni yẹn wọ́n wọ́ ọ lọ kan lè má gẹ̀ẹ́tì wípé àwọn pààyàn tí ò bá ń ṣe kí ni gẹ́gẹ́ gẹ́gẹ́ tí wá ṣe lóru ẹ ti rí báyìí ṣe ti rí wọ́n ba nǹkan jẹ́ gan wọ́n ba nǹkan jẹ́ gan gbogbo ẹ̀yin ọmọ yorùbá ẹ má sùn tó bá ní òní kàn ẹ́ ó ti wà lẹ́yìn ilẹ̀kùn ẹ dìde ìjà gbogbo wa ló ń jà o ẹ wo bá yẹn ṣe pọ́pátì gbogbo àwọn mọ́tò pátá kò sí tí wọ́n fọwọ́ bà gbogbo ẹ̀ náà fi búlẹ́ẹ̀tì bàjẹ́ ṣe ti rí mọ́tò eléyìí náà wọ́n bàjẹ́ ẹ wo àwọn ni wọ́n fọ báyìí ẹ wo inú rẹ̀ wọ́n fọ mọ́tò ṣe ti rí ẹ wo mọ́tò yìí jí wa gan yìí ṣe ti rí federal government wọ́n ti pè fógun báyìí o àbí kan rogun mọ́tò yìí náà wọ́n bàjẹ́ gbogbo tí wọ́n ń sọ náà ni pé mẹ́sẹ̀jì tán gìfù ni pé ká má lè lọ lagos rally wọ́n dẹ̀ ṣe àwàdà ni ṣe rí wọn pa àwọn èèyàn ṣe ti rí ṣe rí kò sí wàhálà wọn ti pè fógun ogun dẹ máa dé bá wọn kán má wọ rí ní tí Ìgbòho bá ṣe fún wọn àbí ní tí agigétọ̀s bá ṣe fún wọn bóyá ṣe ni ká mọ sọ wípé a fẹ́ gba òmìnira ara wa àbáwọn ṣe mọ́ ṣe ti rí gbogbo ẹ̀ ẹ wo báyìí ṣe inú ilé bàjẹ́ gan o àti náfààní àti wọlé báyìí ni o inú ilé bàjẹ́ gan wọ́n ba nǹkan jẹ́ gan ẹ wọ́n jẹ́ ṣòjú yín wọ́n ba nǹkan jẹ́ o ṣé ń rí ẹ wo gbogbo yìí ba gbogbo ẹ̀ jẹ́ ẹ wo sílì ẹ wo ṣé rí ṣe federal government ṣé rí ṣé ti rí wọ́n kó àwọn èèyàn wa lọ o lady k gbogbo àwọn mídíà wa tó wà pẹ̀lú olóyè gbogbo wọn pátá ni wọ́n kó lọ ṣé ti rí kò sí wàhálà wọn ti pè fógun àwọn ti pè fógun báyìí ẹ wo gbogbo àwọn mọ́tò yìí pátá gbogbo ẹ̀ ni wọ́n fọwọ́ bà ayé ìjọba ti bàjẹ́ o ayé wọn ti dàrú o ṣé ẹ ríbi tí wọ́n ti fọ́ mọ́tò yìí fífọ́ lẹ̀ ń wò yẹn o ayé wọn ti dàrú o ẹ máa ṣí ẹ̀rẹ̀ ayé wọn ti dàrú o ṣé rí ẹ wo mọ́tò ẹ wo ojú búlẹ̀tì rẹ o sẹ́rọ́jú bullet ṣe rí ẹ wo àwọn ọkọ̀ owó iyebíye lórí kínni ìwọ ọmọ yorùbá tó rí ọ̀rọ̀ pé tó ṣe ń sọ wípé politician ló wọ́n sunday ó mọ̀ pé orí ẹ̀ ti burú ò tí mọ̀ wípé ó ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ ilẹ̀ yorùbá ló jẹ́ kó rí báyìí ẹ̀ẹ́dẹ̀ ní dìde tán àbò sí ni yorùbá ló máa gẹ́gẹ́ bí information tá a gbọ́ wọn náà ti ń lọ tẹ́lẹ̀ wọ́n wá gba kọ́ọ̀lù wípé orí sílì ni àlàyé wa orí sílì láyé wa wọ́n ti padà wá wọ́n lọ fọ́ ogbó sílì náà ṣé ń rí gbogbo ẹ̀. ẹ wo ní pálọ̀ tán ti ń gbàlejò ní ẹ ti rí ẹ wo báyìí ṣáàtà ogbó ẹ̀ ṣé ń rí gbogbo ẹ̀ ó dáa o wọ́n ti pè fún ogun báyìí o wọ́n sì máa rí ogun wọ́n máa rí ogun. gbogbo èèmù wọn ni pé káwọn ọmọ àlàyé kó lè mọ́ lọ lagos rally kò wá sí kankan mọ́ báyìí àfi ogun wọ́n ti torí tí ó ṣe fún wọn tán fi wá gba gbogbo pápátì ẹ̀rú báyìí wọ́n á sọ fún un wọ́n á sì sọ fún gbogbo àgbáyé. À ń sọ̀rọ̀ ń jọ́ wò ní wípé tinubu wọ́n ló kú wọ́n láwa ṣe ń dunú pé tinubu kú àwa ń dunú pé tinubu kú tinubu tó yẹ pé tó bá wà láyé gbogbo àwọn àrà tó wà máa dá ní ẹ̀rọ gbó sílì wọ́n ní kán padà wá kí wọ́n wá worí sílì bóyá máa mú àlàyé ṣe ti rí àmọ́ wọn mọ̀ yí pé ọ̀sán àtòwò kì í pàdé ṣé ẹ rí ogun
nkan tan ba je se ri e wo bedding e wo to fi de nu le private room alaye ati de bele kan won ni ka ma wo ni nitori awon tan ma pada wa ko mo je evidence won pa eyan o won pa eyan de gbe won lo won de ti pa awon eyan wa lo se ti ri eyan mo yoruba ni to sele yi ko se nitori ara enikan lo je sele o nitori ko ngbija yin pele gomina ori e ti o pe yen ko je ko pe ori e ti o pe to nsoro